yo wa pelu gbogbo eniyan to npo hun me ase ni mo wa lati ran jade bi o ba gbagbo bo wa pelu mi e je bi ameye ko ni tuma ni oruko Jesu ti Nazareti ise re yen ma dibe amen baba lo ni ki gbadura fun o fun odidi ojo meta pe ki aye re ko ni tuma ni pa ise to nse loruko Jesu ise owo re ma gbogbo re jade amen ise re ma gbogbo re jade amen o ma mu kira won re ko ta amen ise re ma connect e amen mo awon eyan la o ma connect e amen mo awon ni oke o ma connect e amen o ma deja amen le bi ori amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan Isoje alagara un lade o Baba Sebi Oba nbo ni osodi fire for fire la ofise tawon ka to yowo ina ogun orun wa sina bole fire for fire la ma fise Fire boy crusade. Also, the lady come by you. Atara kaja moru gyo yobu ayere waga. Monday, September 6, odu ini soja na gara na yiba bere. This is one Friday, September 10, odu ini. Mugwe ni emabo. Ewe la primary school one. Ewe la road charity bus stop osho di Lagos. Ako meri role ni soja na gara na yoma bere lo jojuma. Okwene shana nulomba fwishye mi ati shaya nulala. Apostle Dr. Samo Mustafa Jebi. Baba Shebi Oba Makpeno la nusokale. O maju atara ru ide majakwara. Nino su septemba yi. Loru ko Jesu wa ma celebrate yeto bale wadabe. Hey, hey. So mbami. Mwona oro jade sa ye. Mwongu agbara ton da oduo. Woma bina. Amen. Ni oruko Jesu wa ma bina amen oje mo pe aye ma binu ogo ta ba ri pe ise re ma so de ni ogo wa ma binu e ai mo ye awon to pe irise wa gu ara won lo wa iye awon to lebun oniruru awon ebun won yi ti nbe lara awon eniyan o na ni irise won wa de fi po opolopo eyan loju tori pe won binu ogo e kai Bo baria mi se emi pani ase gbogbo alagbara ti gbogbo ti ogo re ina ma jo won amen oh olorun wa da adabi ada olorun wa da adabi ada eni to logo ti re lo logo mi lero olorun wa da adabi ada Okay.
Adura wa yo gba amen to wa pe akabo si abala ala brojide sir se dada ni sir e je ka wo oju ala wa to ala tena ko to wa nbe e ba mi pe jade to apostle bi arin se bi oba ko jele kejilade o eyi to duro fun bi re bi re bi re ni ala yo ja si ni owo yin lowa tori pe iranse ala la pe won ati oko won jo lo sodo awon ore awon taun na je oko ati yawo awon wa ko ma awon lo be won wa se nsin won pada lo ni ore won to je obirin e wa so pe sele keta rinu eni olohun a so pe leketa bo o nde loyin loju aye bo n sa se fese ko ni o ja sinu gota loko won wa sare bo won aya mi kilode o yawo wa ni ko ma wori pe eyin lo n fi se ko n se nu oko won wa ni olohun se lo nde taji o ni de adura eni kan so en ton la la en to ba n gbo ala re so pe eni kan so to de sumo ele kan so to de sumo lo se nilo adura orin na o mo ko to mo fi gbadura mo fi kan gba kan lowo mi o lo mo ko to mo fi gbadura o ye ki tuma lai ko ti ye o a o le soju ba o lo amo mo gbadura loruko oluwa to da aye ati orun aye o le fi kan gba kan lowo e amen yesu oluwa wa amen eja si wo elomiran to alante si waju eleye lala gbo on fe se inawo on wa invite ore on pe kan jo dana meme papo o le de ati awon elo ta won fe lo ori ohun kan fi sile oko kan ni o lohun ba ja igba lowo ohun ba da ogbo elo si meme na o lohun sa da sori na oni gba to ri ohun o tun dan bebe wo o ba ko idaji meme o wa kale olohun wa ni kilo de sanro si mi ni olohun sa da meme na pada sori na lohun ba de pa o ni lohun ba taji ta ba fe ba le rin ajo oye ka me ni si a ma lo lori pe a se ni wa ni le a se ni wa na jo ewe ni bari o aye soro ala e so pe ko sora o ko wo kan bo ni waju re to je pe o ma lagbara fun lati ba eyan dapo ki se gbogbo eyan ni ise da won ba elomiran da oko wo po to ba ba eyan da oko wo po ko le ti logbo ara re nitori wipe ko mo je pe to ba da nkan po ni o pa ise re lara o wa pada bori o sugbon loruko Jesu o ni sort amen eja wo telobe to eleyi lala pe oun lo si ibi kan ti won tin taja oun saraja to oun be ni oju oun gan ni apo kan to dabi Ghana Must Go o lohun wa ra o wa je yi to oun ti lori o lohun wa ni sugbon a Ghana Must Go yi kere o ni bo n se sisip kan to wa lowo sale bayi o ni bi Ghana Must Go yen se tobi wa niyan o lo ya oun lenun lo n de taji a eleyi ni dara pupo iyen so fo pe oun kekere to se o fe di lamo lowo bene ise re fe tobi o fe gboro o bere ti ma ri owo lala bene ala re lo so be mo wa gbadura loruko Jesu aye re oni ni atako amen gbogbo e to gbo mi esa mi emi wi loruko oluwa to daye ati orun ninu ni ajo aye re oni ni atako amen Jesu oluwa wa amen olorun mustafa ni o lala baro Asore imajesi kile oni o potosu ha olorun alagbara ti o yi pada gbogbo eniyan ni ko sami eleyi ise re adide amen garuada minikin voriada hidaya mo palase ni oruko jesu ti nasaji
gbogbo alagbara ti gbogbo ti sere oro agba wi amen akoko to wa yi o ise radide amen aye radide amen ise radide amen aye radide amen ise radide amen aye rafo amen yesu oluwa wa amen now oni ni ojo keta adura yi on the 1 on the 2 ati on the 3 Oluwa ni ki fi gbadura lori ise re. Nigba ti aye ba gbogun ti Job ti wa la o de si Job won konu ise re won de so ma ye di eni ye pere ise la so nipa e ise lo ma nso eyan de ni giga mo ni Yoruba wi pe ise ni ogo ise e wa gbo ikede gbogbo e to ba ni kan fi ise re bu o I want galo jumati. Amen. Anybody can be said a poor. I want galo jumati. Amen. What be dada? I want kawan no be belly. I yet by se waje moso ne pata wara Egypt. Ne bat yo wala ba debe. I se wolo baje. O die suitable boko wan. O de jene a jero. I yell and pe ne kokoro a jenero. I want kolo kolo kekeke ti mo ba iso ajara je won wa ni bi ogbo keke tolorun ba pamo lo yonu ewu o mo ye eyan ti mo ro pe agbana ba won ja ni ti agbana ba ba eniyan ja won fe o la kojo ni awon ka sise wa fi wole won sise successfully iye de kan ko wa sise ye wa de jere amo won je ko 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 dele ki lo fi eniyan pe eniyan buru ikorita se yori ni won ma nduro si ai mo ye awon eyan to ba ise ne bi pe ko fi check le lowo ikan ka o ka sele ni wa de gba wa de fi le elomiran lowo gbo mi en to fu ye so ni ori meji ni ori kan so so ni o ya gbe owo bejeji sori e laru ada power in the jara emi wi loruko oluwa ori to gbo wole ye won ba ki ku orire amen wa ki oku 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 orire amen wa de bi ogoyi amen igba to ba debe igba ye ni oro re to ni itumo gbogbo to ba je laye ise ye je number 1 o to ma gbe o ni be awon kan ko ise won de gbe ise awon kan lo le eko wa de ko wa de nimo to peye wa wa gba iwe idade o to ma ya bi lenu ni pe ti gbogun ba ile wole wo ki fi iwe ri won kan fi se ise won gangan wo ki yo na lo si bi professor ti wa ke lo da fact wo ke lo di wo lowo ke lo block wo ibi kan wa to ti relevant but wo je o debe so bi to wa o relevant ni won se mo insult e ni bi say now because o relevant nbe ka di po relevant ni wa ma fe oloju wa ma fe onimu aye ni o je o debe wo gbo wole iwe eri yen ni ti iwe eri e ba wa nbe gbe jade Korea dabi hidaya emi pala sene owo awon agba ti be lori iwe eri re oya ina ko le jade amen okunrin kan won gbe iwe eri ti e won de lo gbe pamo won lo gbe pamo ti yara okoko o de gbe o dari iwe kakiri but original iwe o wa ni yara awon agba o wa lo wa se kakiri mo ni o ti ri iwe eri le won gbe pamo fake lo gbe kiri rubiana jahadia ka okoko we alarbi him but palace and buy the oruko jesus the nazareti iwe eri ye o ya gba amen ai mo ye le se ti won da sile se iran to ni sire ile se re gba to da nle se iran ye ni se bayi ni iran re ti o wa si ibuse eniyan lo wa nbe la koko iyan ma gbo okore kan be ninu bibeli oruko re a ma je isaki
nígbà tí èyàn mú gan ẹgbọ́ o nígbà náà ni Isaaki fúrúgbìn ó fúrúgbìn ní àkókò èyàn bó wà nínú ìwé Genesis chapter 26 verse 12 ni mo ń kà lọ nígbà náà ni Isaaki fúrúgbìn ní ilẹ̀ náà ó sì rí ọ̀rọ̀ ọ̀run mú ní ọdún náà olúwa sì bù sí fún un ó rí ọ̀rọ̀ ọ̀run olúwa bù sí iṣẹ́ rẹ̀ ló bù sí tí ọlọ́run bá bù sí iṣẹ́ ènìyàn á di alábùkún ń fún verse 13 ọkùnrin náà sì di púpọ̀ nígbà tíṣẹ́ di púpọ̀ tíṣẹ́ bá ti di púpọ̀ wọ́gá di púpọ̀ ọkùnrin náà ó sì di púpọ̀ ó sì ń lọ sí iwájú ó sì ń pọ̀ sí títí ó fi di ènìyàn ńlá kọ́ tó dé èèyàn ńlá iṣẹ́ rẹ láti mọ̀ sí tíṣẹ́ rẹ ò bá mọ̀ sí ọ̀nà wo ló fẹ́ gbà gbogbo àwọn company tó ní wọ́n bẹ̀rẹ̀ sí increase wọ́n dàgbà sí wọ́n pọ̀ sí wọ́n pọ̀ sí nígbà tí ọwọ́ ọlọ́run wọnú ẹ̀ ni àṣẹ kan ló wọnú ayé ẹ̀ ìre kan ló tẹ̀lé agbára kan ló tẹ̀lé tó back ẹ̀ up tó fi jẹ́ èèyàn ẹ sáré gbàdúrà ẹ gbọ́wọ́ sí ìpàkọ́ yín báyìí ọwọ́ méjèèjì olúwa tì mí lẹ́yìn gbé iṣẹ́ mi sókè ó yá gbàdúrà. Olúmọ Jésù Olúmọ Jésù Olúmọ Jésù ẹ̀mí mímọ́ ọlọ́run ṣe bí ọmọ olúwa tì mí lẹ́yìn What do you mean? ibikíbi tó ọba wà já pàdé ń bẹ láàárọ yìí ó máa lé ó máa ní agbára torí pé òde ni bethsaida ó pé ọjọ mẹta ó wà lápẹtẹ náà ìṣó òru tapẹtẹ ìyẹn nìkan kọ ó wà nílùú èkó láàárọ náà ni port harcourt nìkan ni wọn ṣe tiwọn ní ìrọlẹ láago mẹrin tó ọba tí ìwà tẹlẹ múra mátù ẹkọ wà lọwọ irinṣẹ irinṣẹ iṣẹ ni agbára rẹ irinṣẹ make sure pé o mú dání àbí tó fi ṣòwò lára tó ń ta mú dání káàjọ gbàdúrà ìtọ́ni ìtọ́ni máa ń gbẹ̀yà sókè ni múra kájọ pàdé ẹ kájọ gbàdúrà ẹ gbọ́ ìkéde lórúkọ náà tó dá ayé àti ọ̀run ayé rẹ á dìde. Amen. Tọ́ba wa dijọ́ sànńdé a wá fi àmì òróró lé mo ti kéde tẹ́lẹ̀ mo ní sunday àkọ́kọ́ ní september ní chọ́ọ̀chì london máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni mo máa kéde wọ́n á fúnra wọn sọ àdírẹ́sì wọn ẹ̀yin tí ẹ bá wà ní london ẹ pàdé bẹ́ẹ̀ yẹn 50 tó bá kọ́ débẹ̀ ọmọ àgbà omi tí mo ti bless lọ́fẹ̀ẹ́ omi ṣebí ọba wà bẹ́ èèyàn àádọ́ta tó kọ́ wọ bẹ̀ sunday ó máa tẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ fi nọ́mbà pásítọ̀ ọ̀hún ẹ̀ pè síta lónìí ẹ̀yin tó bá kàn ẹ̀ mú bá rọ ẹ̀ kọ́lẹ̀ ó máa ní agbára mo dúró bí wòlé mo sọ àtọ̀tẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ayé yá dìde. Amen. Kí ló já sí ẹ̀mí ẹ̀mí. Ní April mo ní financial difficulties seriously jẹ́ pé ọ̀run close ni so bó ṣe di April ọmọ mi kọ́kàn sọ fún mi ọ́nìyà ó ní bàbá ṣe bí ọba pé wọ́n máa ń ṣe program láàárọ̀ pé ní ìdajì nìkan bíi 10-5 olórí program dẹ̀ máa ń dùn wá ní òkè pé màá gbọ́ so àtìgbà yẹn láti April mo wá bẹ̀rẹ̀ sí gbọ́ mo ṣe tí bá ti jí mo set alarm mo máa ń gbọ́ program yẹn mo máa ń fi taratara gbàdúrà bí wọ́n ṣe máa ń gba àdúrà yẹn online marketing ni mo ń ṣe n gbé tí nǹkan burú dé nígbà tí máa kọ́kọ́ ṣe my first sales mo ní láti gba ọmọ tó fi tó introduce mi sí program yìí òun náà ló fún mi ní 2000 mo ní kó jọ kó yá mi 2000 kí n lè fi send the product n fẹ́ send so nígbà tó fún mi tó lọ mo ní láti lọ tọrọ ₦500 tí máa tún fi wọ mọ́tò ṣùgbọ́n láti ìgbà tí mo wá ṣe à ń gbọ́ program yẹn business tí mo fi 2000 tó yẹ pé mo yá bẹ́ẹ̀ ni ọmọ náà ti ẹ̀gbà owó náà lọ́wọ́ mi padà in fact nsìn ní àárín ọ̀sẹ̀ mo wá dẹ tó ń ṣe business 200,000
Wow. Galo Bazada. For the first time, ni ile aye mi mo fe lo pe 60 years nisin. For the first time, mo wa de to je pe ni ile ana, mo wa rowo yo. Ni odo ebi mo rowo yo. Hallelujah. In fact, going to 60 years. Beni. Iwo le ri ko. Mami, sare wa gba igba la re o ko to pe. Gbogbo eni to la fare lati mo wo mi laaro yi. E ba mi share program mi pe e mesan. E de like video yi. E share pe night time. Owo to ni se re oni dide ina sola re. Amen. Agbara to so wi pe oni jere. Ninu ise to nse loruko Jesu ina ko sola re. Amen. Agbara ti won pe ni agbara sedanu. Owo ti won pe ni owo asedanu. Tin ba emi ati yiriri ajo owo yen ko jabole. Amen. Gbogbo eni to ba mi share program mi laaro yi eyin kan ti share pe mentors eyin kan ti ba mi like video yi gbogbo eyin ta share ta like ani owo to gbe ise re mi ti o je ki se yen ga ina sora. Amen. Eje kele kan na eyin owo ti ba ise mi jago ina sora yi oyo du o orugo Jesu orugo Jesu orugo Jesu elimo ina wola nbe sapa ina sora yi orugo Jesu gbogbo mo to pa ise mi jabo ina sora yi ina sora yi orugo Jesu ina sora yi gbogbo mo to pa ise mi jabo ina sora yi amen gbogbo eyan ton ti ami da owo ti fa ise re yin ti o je olowaju ina sora re. Amen. Eja gbadu eyo kan eni epe ti be lori ise mi epe aye lori ise mi ti o je ki ise mi ko dide ina ri epe na o yo du o orugo Jesu orugo Jesu orugo Jesu amen mo o yo ale aye da na o je epe sora re orugo Jesu. Dato lafani lati wo mi ni adugbo ti won wa ye loruko Jesu orun ma gbese re dide. Amen. Loruko Jesu o ni jabo. Amen. Baba sami adura loruko Jesu mo ni ise re o ni jabo. Amen. Sori alagbara ton le pare ton le pa ise re loruko Jesu orun te won ri. Amen. Ara anugba loruko Jesu fi sagbara wa. Amen. Sare pariwo oluwa so se mi di nla oluwa mi si se mi se da dua. Seto aye emi ati wo o pariwo Olorun baba se bi abo Olorun baba se bi abo gbe se mi dide o ye se da dro orugo Jesu orugo Jesu orugo Jesu emi mi mo aye aye orugo Jesu.
ọ̀wọ̀ yìí lórúkọ Jésù ó máa mú rere jáde. Amen, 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 amen lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ẹni tó bá ní etí ooko máa gbọ́, òun ti ẹ̀mí ń sọ o fáwọn ìjọ. Ẹ gbọ́ ìkéde ọ̀rọ̀ Olúwa láti ẹnu mi. Ìwọ́ tó gbàgbọ́ ni mo ń sọ̀rọ̀ fún. Láti ọkà àyà mi ni mo ti sọ̀rọ̀ jáde pé iṣẹ́ rẹ á dìde. Amen. Ayé rẹ á dìde. Amen. Ogbó rẹ máa fọ. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Jésù Olúwa wa. Amen. Lórúkọ Jésù wà rí ànúgbà. Amen. Ọ̀rọ̀ bá wà ní Ìbàdàn àti agbègbè rẹ̀ òní ni Bẹ̀sẹ́dà òun wá sí apá kan. Mọ́ gbàgbé èso tí ń bẹ lọ́wọ́ rẹ, mọ́ gbàgbé mántù tí ń bẹ lọ́wọ́ rẹ, àti rí iṣẹ́ yẹn àti ìparí ẹ̀ lánàá lónìí ló máa wá sí apá kan lórúkọ Jésù. Ògo rẹ̀ á jáde. Amen. Ẹ̀yin tẹ́ wà ní apẹ̀tẹ́ àti agbègbè rẹ̀ ẹ múra. Ẹ̀yin náà ẹ mú gbogbo ohun èlò yẹn ká pàdé ní Ìsọ́òru ní ìlú Èkó bákan náà. Láago méje láàárọ̀ yìí náà ló ti bẹ̀rẹ̀ nílùú Èkó. Bọ́ba ti dábàá díà sọ wípé òun lọ sí chọ́ọ̀chì Ṣebí Ọba ní Port Harcourt bákan náà. Ó wà ńbẹ̀ ní aago mẹ́rin ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni lórúkọ Olúwa tọ́dá ayé àti ọ̀run ayé rẹ̀ á fọ. Amen. Ìròyìn ayọ̀lélẹ́yìn fún ẹ̀yin tẹ́ wà ní UK. Mo máa fi nọ́mbà àlùfáà London sílẹ̀. Màá dẹ̀ ka àdírẹ́sì yẹn fún yín. Ẹ̀yin tẹ́ wà ní London ẹ mú pẹ̀n láti kọ àdírẹ́sì yẹn sílẹ̀. Màá dẹ̀ fi nọ́mbà wọn sílẹ̀ láti pè tí àdírẹ́sì ọba yé wa dáadáa. Lórúkọ Jésù wà rí ànúgbà. Amen. Seed of Christ Golden Church Hero Hall Academy EN3 4SA Queensway Road opposite Mountain of Fire Ministry Pounders End ní London. Ibẹ̀ lẹ́yìn ti pàdé ní àárọ̀ Sunday lágbára Ọlọ́run. Lórúkọ Jésù ògo rẹ̀ á jáde. Amen. Mo lógo rẹ̀ á jáde. Amen. Mo ní ògo tí á jáde. Amen. Mo nílé dáa fún yàn àdúrà ní gbà agbára ò kì í gbà. Wákàtí méjì péré ni aago mẹ́wàá sí aago méjìlá. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Amen. Ẹ gbọ́ nọ́mbà àlùfáà tí ó wà ní orí ìjọ Pastor Owolabi 0788 89 72 9878 ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 0788 9729878. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ẹ lè kọ nọ́mbà yẹn sílẹ̀. Ẹ fi ránṣẹ́ sí àwọn ọmọ yín èèyàn 50 tó bá kọ́ dé program yẹn wọ́n máa gba omi ọ̀fẹ́ ní ọ̀hún owó omi tá a ti gbọ́wọ́lé tá a ti gbàdúrà sí bẹ́ẹ̀ ni. O máa gbà ń bẹ̀ omi Ṣebí Ọba. Ó ti wà London báyìí. Èèyàn 50 tó bá kọ́ dé ẹ fún wọn lọ́fẹ̀ẹ́ lórúkọ Jésù ayé rẹ̀ á fọ̀. Amen. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró ayé rẹ̀ á fọ̀. Amen. Sọ pé iṣẹ́ mi á dìde. Iṣẹ́ mi á dìde. Sọ pé ayé mi á dìde. Ayé mi á dìde. Sọ pé ògo mi á fọ̀. Ògo mi á fọ̀. Gẹ́gẹ́ bí ìjẹ́ ìyẹn nù rẹ̀ bẹ́ẹ̀ ló máa lórúkọ Jésù. Amen. Wà á dẹ̀ Ṣebí Ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Kọ nọ́mbà yẹn sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 0704178 0219. Send the message yẹn sórí eléyìí 0808208888. Lórúkọ Jésù wà rí ànúgbà. Amen. Tọ́nà ọba fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Àbó fẹ́ san rẹ májẹ̀mú rẹ o sì ń gbọ́ nígbà àkọ́kọ́ èló ni 1000 níní ìbẹ̀rẹ̀ oṣù fún Olafise program tí ẹ̀ ń gbọ́ lórí rédíò yìí. Mo dẹ̀ mọ̀ wípé ẹni tó pè mí ó máa rán àánú sáyé ẹ̀ lórúkọ Jésù. Amen. Mo dẹ̀ máa dára fún ọ. Amen. Wọ́n nọ́mbà náà sílẹ̀ 30 32
0567-670285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu aye ira didi amen gbadura fun eyan lojo bi one ati eyin te se wedding anniversary loruko Jesu aye re ma fun amen ewo re ani tumo amen wa de se bi oba amen oya e ba mi ko ni fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Area no ba amen ya pere wa gbe ti mo oruko ya ti mo amen awon ko wonu e se agbara ko se amen se la ko se amen o ri anugba owo ra jade ile ya se amen gbo to ba bere pelu apara gbo orun da olohun amen se bi oba amen yo amen yesu oluwa wa amen gbagbe program aro yi o se pataki ja pade ko ri owo olorun loruko ji tu wa ri anugba amen si enikan so fun pe emi gangan.